Ibasa. Let's spell Ibasa. I don't want to spell it for you. I just spell it in Yoruba. I B A T A Ibasa. Thank you.
Komini Alailua Oba Afis Oriyomi Shitu ti ilu Ibasa Ijegbegba lapapo ewo la mi se le ni odun kan ni de ori alefa baba nla mi gege bi oba ilu Ibasa Ijegbegba lapapo wo pe odun kan ati osu kan le ni ọpẹ ni fun Ọlọrun tori ọpẹ lo e ka ma du fun Ọlọrun ọba aṣẹda dupẹ fun tori pe lati bi osu metala iti de ori oye yi eku o ke bi eku ẹyẹ o ke bi ẹyẹ eyan ti ka lara o fohun ẹgẹ bi eniyan gbogbo oku papata lo lo leto leto bi aseda o se lanu ele fuwa ilu Ibasa jegu egba satellite town la papo opo ni fun Ọlọrun nitori pe le igba ni de ori oye yi o ti fi awon oloye je wa apere ninu osu la wa yi 19th of this month August mo fi bale je si origerigan ni ilu Ijegun lohun mo fi ba le je sibe awon pe be ni origerigan zone 2 ni Ijegun ni August ta wa yi osu kejo la wa yi mo fi gbo won loye je ope ni fun Ọlọrun aseda to je ki ri gbogbo eto won yen se lesese o dupe fun Ọlọrun imoran mi bon ni pe ko fo so wopo pelu mi o ni ilu yi Ibasa Ijegbegba ko le ni lo siwaju ati apere rere le yola se pe ton mo wa ba de le yola a ma yin wa pe awon baba wa on sise le fo won baba ti jo first wopo atoba ati joyin ati araalu baba so baba ti fo first wopo pelu rawa oni si wahala o gbogbo wa ma lo leto leto laarin ara wa sese wa o o so pe a to bi ka to tele sese lagba ni ilu yi a yi ni egu a ni oro to de ni oju bo a ni sango a le su ami ta epo sori e alogun ogun besu Ibasa dibi alogun nila Ijegun lohun idina bi pe Ijegun Ijegun reye ije ogun so sese ye o yi wa gidigan ta nse nibo gbogba
ninu osu ta wa yi la lo bo ogun jegun pelu wo gbo omo ilu ipapata a so da so di keji lohun pe lo bo ogula mi bo ni jegun lohun ninu osu ina ni a fi maki odun kan kabiyesi alailua afisi ti dori oye sese yi wa o ko de ni pare o awa ibasa dibi ami ba won li wa ni bise ni ba won se a ba won li wa ni imore a ba won se awon li wa ni ilase a ba won se awon li wa ni igbanko a ba won se awon li wa ni kare a ba won se titi do solu irewe a ba won se ajose to domoran wa laarin wa bi omo oya wa ni gbogbo wa.